Great salutations to the Queen of the Waters, Empress of the Springs. Your kingdom routes for joy, peace, wealth, and harmony. Ye mi Osun, and to ye, Queen of wealth, love, peace, money, and all that entails joy and happiness. Aje omolokun asorodayo. Ojúmọ́ tí mọ́ o, ẹ lárúkọ kó gbọ́rọ̀ sí mi nínú o mà níta gbọ́mọlẹ̀ nítorí ìbá akọ́dá o. Mo rí bá a ṣẹ̀dárùn ni alámọ̀rí tí mo rí adarí òrùn pátápátá. Omi tó ga o, ìyá ńlá jẹ gbogbo ẹgbẹ́ yẹyẹ Ọ̀ṣun mi ni mò ń pè rí lọ́wọ́. Ọmọ pé ọ sì bànújẹ́ gangan, òní lọ́jọ́ táwọn kọ̀ wá sílé ayé. Bá ń rẹ́ ní re ẹni àtàtà gbọ́dọ̀jọ́ rí ọjọ́ dùnú, àwọn pé wọ́n gan ẹgbẹ́ gangan ni. Mo ní kó mọ̀ olè kó mọ̀ rọra, arẹwà bí ọ̀kẹ́ o. Kí n bójoojúmọ́ dára bí ìgbín ni, agùntàsọ́ lómi, àwòmá ìlú arẹwà obìnrin, akọni tí ń ṣe bí akọ ògógó ni. Omi tó kẹ́ o, tí ẹ mọ̀mọ́ lọ sún o, tí ẹ mọ̀mọ́ lájẹ́ o. Ìfádàpọ̀ mọ́ wọn nífẹ̀ẹ́ àbù rẹ̀, ńlá àdádé owó rẹ̀ mọ ìpè òní ẹrú jẹjẹ. Lónìí mọ́ kí ọlọ́ba yèyé mi Ọ̀ṣun sẹ̀ǹgẹ̀sẹ̀. Ládé kojú mo kórè yèyé Ọ̀ṣun ni, ẹ̀bọ̀ra tí ń gbénú omi, ẹ̀wùjẹ́ alágbólódò, àkùrọ̀rọ̀ bí ẹni sùn ọba òde Ìjẹ̀ṣà. Idẹ lọ́wọ́, idẹ lẹ́sẹ̀, gbogbo ara jìngì idẹ ìyá mi ni, ẹlẹ́yẹlé àrùn olóde ẹ̀ga ni yèyé tó rí wà lọ́mọ ni. Ọba Núbú ògbójú olódò tí ń jẹ́ pèsè, onílé ikí ọlọ́dẹ̀dẹ̀ wọn ni. Àwọn àsọdún wádùn o, àwọn àsọsùn mọ́sùn gangan ni. Ọdún kan ò ní dé káwá ọtí láṣẹ ọba mi Èdùmàrè. Táwa kálí tó òun arẹwà mi ó pẹ́ láyé, fẹ́rìgì jóbi gangan ni. Adífálà tí ń fojoojúmọ́ dáfà ọba, mọ wọn lọ́wọ́ dé níbi adégún wá sí ní kíkẹ́ onítàjẹ́ o. Ìyá alájẹ́ ẹ bá ń gbé kó mọ gbé mi ní òtò mi ni, mo kí onítàjẹ́ o. Adé o, ògúngúlù sọ oníṣòwò òjì, àṣewé dàgbà àṣàgbàdéwé, tójúmọ́ bá ti mọ́ ní tẹrútọmọ́ ń wárí fún. Ajé olókun asọ̀rọ̀ dayọ̀, ajé làjí kí, ajé làjí gẹ, ajé làjí pè, ajé anamọ́nàyé anabatara kòrò. Ajé mọ́nà mi ọ̀rẹ́ rẹ̀ ò ṣe nà mọ́. Ajé o, tí ń ná olówó tó lówó ní mọ́, ajé tí ń gbàdé lórí òwà gangan ni. Ajé dákun ẹbẹ̀ mo bẹ̀ mọ́nà mi mo ti ṣẹ́gun ànímọ́ rẹ ni. Ajé bá mi gbé, ajé bá mi jí, ajé bá mi jẹun, ajé bá mi mu. Wọ́n á fọ́ dẹ̀dẹ̀ mi ṣe ibùgbé o, àní ajé dákun wá fi lé mi ṣe ìbúra ni. Omi tó kẹ́ o, táwọn kálùtù ọmọ Yakubu wà nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ ni. Ọdọọdún lóró gbogbo, ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹni. Òní yọ sọnù láṣẹ ọba mi Èdùmàrè. Ǹlẹ́ o, mọ wọn ló dẹ̀gbà lágbé. Àwọn gbọ́n ó kọ́ ọmọ tiẹ̀ sábẹ́ ewé, Ògòǹgò gbọ́n ó kọ́ ọmọ tiẹ̀ sábẹ́ ìràwé, Abẹ́òkúta wá gbọ́n ọkọ́ ọmọ tí wọ́n sábẹ́ àpáta. Ǹlẹ́ o, ohun asẹ́rẹ̀ tí mú kíkan, ìsàlẹ̀ ọ̀rọ̀ yẹn á máa dùn yúngbanyúngbanyúngba. Àtẹ̀wé àtàgbà wọn máa pa àpótí owó nílé bàbá tó bí yín lọ́mọ gangan ni. Mo ní ọjọ́ kìíní àná mo délé bàbá tó bí yín lọ́mọ, gbogbo yẹn lẹ́bẹ́ mo ro ká kan mi lè jọ. Mo wá sàṣàrò mo boro ní pópó, orò tí bàbá yín kó olóhùn ìjẹ gangan ni. Ó wá dọjọ́ kẹrìnlélógún o, orò tí bàbá yín wá bá lórí òkè téńté. Ó wá pé ìyàn ọjọ́ kẹrìnlélógún kọ́ mo ló ti bu, ọkà ọjọ́ kẹrìnlélógún kọ́ mo ló ti bu, àsáró ọjọ́ kẹrìnlélógún kọ́ o mo ló ti bu. Ó wá ní ìyàn tó bu lóru ó mọ̀ jẹ ni, ọkà tó bu lóru ó mọ̀ jẹ, àsáró tó bu lóru ó mọ̀ jẹ gangan ni. Torí wọ́mù lóru òkè o, nọ́mù lóru ó yọ gbogbo ni. Ọba márùn ọ̀tọ̀ọ̀tọ̀ níjẹ́ lòdì Ẹ̀gbá gé, olùbàrà ọba ni, òṣìlẹ̀ tó kí ọ̀nà ọba ni,
àgùrá ti gbàgùrà nǹkan ọba ní ṣe olówó dùgbọ́ ọba tí wọ́n sì ń kọ́ òun ní ọba ní ṣe sáyẹn láfíà òun lálákẹ́ wà rẹ̀ gbọ̀ngàn torí gbogbo wọn pátápátá ni wọ́n ń dá adé ọba ó ti sọ ọdún èyí náà kó wà níjà ṣe wọn nínú ààyè gbọ̀ngàn ni ó wá ti gbọ́ ọ̀nì ẹnu rẹ̀ ọba ti ń lọ gbẹ́ta ní ìpèdè lọ́wọ́ máa wí fún wọn pọ̀ wọn lórí rẹ̀ lórí jẹ́ mọ́ wọn lẹ́pẹ́ alárọ̀ gúnmọ́dẹ̀dẹ̀ níṣẹ́ mi gan ó ti sọ ọdún èyí náà kò wà níjà ṣe wọn ní.